Psalm 11 orin Dáfídì orí ìkọkànlá. Olúwa ni mo gbẹ́kẹ̀ mi lé. Ẹ a ti ṣe wí fún ọkàn mi pé, sá bí ẹyẹ lọ sí òkè yín. Ṣàkíyèsí, àwọn ènìyàn búburú ti fa ọrún wọn lé. Wọ́n ti fi ọfà sún ní ojú ọ̀sán kí wọn kí ó lè ta ní òkùnkùn sí ọlọ́kàn dídúró. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Ìtẹ́ Olúwa ń bẹ ní ọ̀run. Ojú rẹ̀ ń wo àwọn ọmọ ènìyàn. Ìpéǹpéjú rẹ̀ ń dán wọn wò. Olúwa ń dán olódodo wò. Ṣùgbọ́n ènìyàn búburú àti ẹni tí ń fẹ́ ìwà agbára, ọkàn rẹ̀ kórìíra. Lórí ènìyàn búburú ni yóò rọ̀jò ẹ̀yìn gbígbóná àti imí ọjọ́ àti ìjì gbígbóná. Èyí ni ìpín ago wọn. Nítorí olódodo ni Olúwa, ó fẹ́ òdodo. Àwọn ẹni tí ó dúró ṣinṣin yóò rí ojú rẹ̀. Àmín.